ogogo o mo ku lodo edun jo bi oyi la obo omo okan ba bi eji lo wole tomi o wole alakisa o sa alakisa do ni gba aso bu mi kin ba orede ti mi kin pada leyin ogogo la gba olohun baye ba njaye bi gba ba nje gba o ni deni le ogogo eni yi ni ogogo and then o je nikan to je pe o like everybody ko n de se bayi ko n play yankee bank pe anybody bo se wa yen o to to n se on l'olohun fi n gbe leke lagbara olohun o ti se 60 lodun yin ni agbara olohun ba yo se 80 yo se 90 yo se 120 ni agbara gbogbo odun ti o ba wa lo ko ni lo nun nira Ogogoje akin konju eyan pe ko si bi te ti daruko ogogo tawon eyan ojude so yi pe no eyan you can see pe bi gbogbo eyan se dide fun won leni kami ni won won de tu je baba fun mi ko si eyan to gbe isoro dodo won ton ni ba yin solve bi won se se olowo re won ba ton eyan fi sanu awon eyan mo le so pe ni gbogbo industry awon leyan to loju anuju because to ba gba won ise ni location location e no ma ti noto to ba ron je legbe won ma won fun e ogo je eyan gidi mo de pray fun won leni pe a ma ba won se 70 a ma se if a ma se 100 fun won lagbara olohun won le gbo bodun ki se le gbo odun nipa ti mo se drama ti mo ko ko mo badan 1986 o je la won to ta yan ti mi lati ba mi sise ngba na be ni mo se le ni e en to ni ware le to ni ko ni gberaga ko de foju pa gbalagba re inu on to jo wa lodo bi 36 ni won sugbon mo le da won professor lori se pe ah omo lele ogogo taiwo atani omo ku lodo eyan gidi eyan to ni fi omode to ni fi agba ni ko de ki fi gba kan bokan ninu to ba so pe ohun tele eni yi o n tele lo ni ni boju eyin so eyan gidi ni omo ilu kan la jo je so egbon mi ni taiwo atani ogogo adura ti mo se fe ogogo ni pe kan la ma ye ko fe le sase mo ko se opolopo ju laye ko dagba ko dogbo ogogo is a very nice person eyan gidi to ba ni akikoju eyan eni to laanu eyan olohun gbogbo bi kibi to ba wa to se wa ni wakati ko lo ba mi bukun is a very nice person honestly eyan gidi logogo ti ba ni kin soro nipa ogogo ile asu ile amo ogogo is a very nice person oga mi ni eyan gidi eyan alalubarika eyan laanu baba ti yan fi toro baba oko ti yan fi toro oko okunrin ti yan fi toro okunrin Olorun ba mi bukun is a very nice man. Olorun ati won ba mi bukun oga mi ogogo omo kun lodo baba mi egbon mi. Gbogbo bi kibi to ba wa ni wakati Olorun ba mi bukun won o. Ile alekun ore, alekun omo aiku ba le oro idunnu ayo. Olorun ba mi pese gbogbo kan to ba nfe fun won o. Won jo ma Nigeria rere. Won de jo ma ipinle Ogun rere. Won tu wa lati ilu Laro. Won ti jo ma Laro. Won ti jo ma area odo mi. Iyen dada ni won. Olorun ade ma fun won se ile ise won ni baje ile ise won ni daru bi won se sere ti star won
ti won gbe ti won gbe wa wa laruge olohun ni ba ti won je agboro olohun. He has been a nice person, a nice person, a nice citizen of the country. So olohun a je kan gbe mi ju bayi lo gbogbo asa wa tan gbe laruge lagboro olohun olohun atun ma fun won se because won wa ninu awon ti won gbe asa yoruba laruge. So Olorun ade ma fun won se ju bayi lo. Ah eyan tutu ni eyan to de farabalẹ tori ta tin gbo ogogo ni sin lati kekere wa ta jo wa nu ere kan na ta jo nse ere ri tage yi to ba ri bo se ma se aye si oluwe wa ro pe boya tegbon taburo ni wa iru eyan to je pe to ba ri lo ma nfe yomo oko ni mora ko nse ni ete ko nse ni yeye. Anybody ba ri ogogo action man ogogo action man ogogo so eleran ife ni emi de mo se yan kan to je pe boya lati gba ti mo tin wo ogogo mi o gbo aburu npa ogogo ri en ti olohun o pa ko le ku te gaje nsi bi pe ga yan ba to ni joro e ma nto oluwa ti o pa nigba ti awon ere ropo ti ma pa to de yin mo mo boy ma se 70 a se 80 a se 90 a se 100 a se 120 to ba wa hun gba yan to fi jo baba ba o le wa ma lo but omo alalu barika ni ti nkan ta fe so wi pe eyan daada ni tori pe daada to nse lo se je ka awon eyan wa sibile ni so gbogbo nkan ti o ba nse ko ma se nitori erin tori ola alaji taiwo adan ogogo eyan daada ni eyan to feran eyan ni ti ki fe ki nkan eyan baje so eyan daada gidi gan mi ti omo bi o se le royin etan daada to nse po daada so olorun ba de je ko tun se opolopo odun lai lagbara olorun taiwo adan ogogo omo kulodo and inu wa dun lati wa nbe ojo bi won leni pe our very old fine boy handsome boy turned 60 inu wa dun lati wa ba won sajoyo adupe pe ojo eni o soju gbogbo wa olorun de ma fun won ni emi gigun ati alafia. This is just the beginning and the lagbara olorun gbogbo nkan ti won wish fun awon lemi na wish won ati ju be lo.
gbogbo eyin ololufe wa both home and abroad ni lu America ni United Kingdom ni Republic of Ireland ni Germany ni France ka kiri agbalaye ni Saudi Arabia bakan na ni Africa wa nbi especially ni Nigeria mo ke yin bi pe e se nkan Olorun ni pa na pete ni si wa ibi ti e ba mu wa a ni ba bete lowo yin because awa na ti wa ri pe bi o ba si eyin ko si awa orun lo duro fun ori Olorun ni je ajabo lowo yin a de ma ri yin pe ise owo yin ibi ti e ti wa ri toro kobo te bi support wa Olorun ni da beru lai lai omo araye ti mo fe bi da yin loju e ma gbo yin ka ko the chairman of the house chairman of the caucus chairman of odunpa chairman here chairman there here and there enu taiwa zanu gugu lo ti kokko jade bi pe you are our chairman you are the chairman of our caucus that is surprise akoko ni elenkeji e wa ri pe bi a ti se pato lati odun yi na awon atenu won sumora won bon je sumora won boya ngba ti eyin ba ge awon je lara fi ma mo ponja amo ko ni seni to ma mo gba ton ma pari ija so olohun ba ni kon lo ye olohun ni kon lo pari ija fun ako seni to n ba wa da si adupe lodo sherry street ti olohun gbe wa kale si ta te do si nigba to olohun ma ko odun fast street ti n se pe won a n se bombe won de se se odun fast street ni won pe street ni Alhaji Razak Ajao ara osan ohun leni to kon gbe ibe ni number 42 nigba ti emi wa ni Lagos Island nigba ti Olorun de ma sowo pa Olorun ma sowo pa lati 1985 so ti ya ba ni shop daddy mi ati Taiwo Azan ati Fatai Lalude Abe Nare Razak Ajao o ma wa ba mi ni shop daddy mi ni number 57 lati be awa kura wa lo si ebute meta ni odun fayen la wa nbe ki n se awa ladi di create e funra wa Olorun lo ni ko ri be so awon eyan lati ta ni won ti wa ri pe awon group kan ri ti won pe odun fa ni won wa awon eyan na wa so di odun fa caucus a ba ri pe ohun eyan ohun lo hun Olorun ba Oniwa tutu bi adabani very reliable very humble and gentle mo pray wi pe ajodun ti a nse ni eni Olorun ni fe isokun ateni kini ateni keji wa nitori emi na se temi ni September 6 ohun pe ni October se ri pe ibeji atorun dani from different mother Olorun se se nitori wipe nigbati Olorun bi ni beji saye mi mo boyo ohun na dakeji e mo ti yen ti fi pada so Olorun ti create pe mi ni ma je ke die so bi Olorun je se niyen mo de wa gba ladura pe Olorun ma fi isa se mo fun wa aare lo n ba le alayo je Olorun ni fi aare si eni kankan wa lara oni fi sawon iyawo wa lara oni fi si awon omo wa lara Olorun wa ni fi aare si gbogbo eyin ololufe wa na lara bakan na a ma ma de bara wa. This person told about new value in life wa won't be this all out for him and return God for his life eh osha wa she bere ni o because half osha gba first half on lo go she gba ton second half o ma duji abelon fun won ko lohun je kan si opo odun laye ki olohun mo kuro emi won ko lohun ko mo so han dalabara 60 years tan se leni ke se kekere odun laye inu ojo ori omo ede niyan yi ton se lenin olorun je ke mi won bu gbogbo to lo n se fun won ni ore yi to mi ti ti omi olorun mo je ko pare loju won ibi ti won de ni olorun mo je kan won re bo lai lai